lójú ọ̀tá òde ó ṣe yìí náà Àkàndé ẹ̀gbọ́n ni àgbà sí o. Àkàndé mi ò yájú sọ́ba mi ò ní tó sọ́ba mi ò jábọ̀ padà ẹ lójú. Àkàndé orígbó mo rántí ayé ìjọun kì í ṣe pé mo lè lẹ́yìn òde ìṣèlè yìí kì í ṣe pé mo gbé ní fún wọn rí àmọ́ tó ṣe nínú ayé mi káàkiri sílẹ̀ mẹ́rin ọ̀hún lè gbàgbé torí pé Àkàndé pàpàràpàrà òun ló kọ́kọ́ já lójú òun ló jẹ́ kó máa yẹ wá wípé a lè ṣe báwo la bá ṣe ṣe tó o bá bára já lójú ó ṣe ẹ̀gbọ́n ní Àkàndé ìwọ ló gbé wa débẹ̀ nígbà yẹn ìwọ ló dé bá ọmọ bá lè ṣe torí náà àìsàn Àkàndé ọmọ sọ̀rọ̀ tó bá kọrin nígbà náà tó bá jẹ olóyó àtúwọ̀yìn aláyọ̀ àbúrò ní ẹ̀yìn náà ẹ bọ́ síbẹ̀ tọ́gbọ́ ẹ̀sùn wọn tí ó bá lè ṣe tó ìjẹun akọrin apawó aṣèmọ́sọ̀ wọn pápá ìdìbò lọ́wọ́ wa adébúrọ́dà káwọ̀ rí àdìo májáyé orí rẹ̀ àtàwọn sùn nínú ìyọ̀kẹ́ ẹ̀ kò wá ní sèkó lórí ọjọ́ yìí ẹ bá ṣe rí iye ètò Àkàndé onídọ̀ láàrẹ̀ ìyáyé bí ẹni tó tó sí ìsì yìí bàbá wà ṣe ṣẹ́gun tí yálà ọ̀mọba bẹ́ẹ̀ bàbá ní kó kú bàbá ní kó ní olóyè wà láyì lójú ẹ̀mí wọn wà máa gòkè wà máa lọ sókè alábàárà ní Àkàndé Àkàndé ẹlẹ́rù nílẹ̀dùn Àkàndé ẹgbẹ́ ní ìlú gbà fún ẹ Àkàndé láti káwọ́ Àkàndé adé Àbẹ̀ní adé tọ́lá ní káwọ́ Àbẹ̀ní o olórí sákì lọ́tù Àbẹ̀ní o.